ẹ máa ń pè wá ní àfọ́ ọ̀bà ètò àfọ́ ọ̀bà ni wọ́n mi ṣe ìmáàmù ọ̀bà àwọn ní àbánàbà jẹ́ ìmáàmù ọ̀bẹ. ṣùgbọ́n látàrí pé ọ̀tẹ̀ ọ̀nà wà nílẹ̀ ọ̀pọ̀lọpọ̀ dẹ̀ ń fẹ́ pé àwa ni ká ṣe ṣùgbọ́n wọ́n lọ mọ́mọ́ kan fi síbẹ̀ bàbá ọmọ ẹ ló ti wà níbẹ̀ bàbá yẹn ò dẹ̀ kéwú yẹn náà kéwú. wọ́n dẹ̀ fi jẹ́ mọ́ wọ́n da nǹkan nínú ọ̀bà tọ́lọ́run jẹ́. orúkọ mi ni Àlùfáà Tajudeen Oyèrò ọmọ bíbí ìlú Ọ̀bà Ìrìn akọ́ṣẹ́ architecture adẹ̀ṣiṣẹ́ díẹ̀ ní National College of Science and Technology Awala design Lagos State 3 places ni ìkan wà ní Victoria alọ́mọdé àárí àpàṣẹ burúkú sá ní bàbá wa ò sí láyé kékeré ní bàbá tí wàá dùn fún wa wọn wá dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run lé ní pé wọ́n ń pè mí láàfáà ṣùgbọ́n tí bàbá lóbi tó bá rẹni tìlẹ́yìn ìgbésí ayé àtẹ̀tẹ̀ dá adẹ̀wà dúpẹ́ fọlọ́run pé wọ́n da nǹkan nínú ọ̀bà tọ́lọ́run jẹ́ ètò àfọ́ ọ̀bà ni wọ́n mi ṣe ìmáàmù ọ̀bà bàbá wa Adégbìtẹ̀ Latif Adégbìtẹ̀ lọ́yà Adégbìtẹ̀ tí bá dé ṣe ń bá wọn máa pè wá ní ìmáàmù ni bàbá máa ń pè wá tí bàbá wa fẹ́ bàbá tí bàbá wà láyé ni wọn bá fẹ́ fi àwọn ní àbánàbà jẹ́ ìmáàmù ọ̀bẹ ṣùgbọ́n látàrí pé ọ̀tẹ̀ ẹni méjì tí ń ba nǹkan jẹ́ láàrin ìlú Ọ̀bà wọn kò sí ìmáàmù Ọ̀bà oko lọ́wọ́lọ́wọ́ báyìí nípa wípé ọ̀nà wà nílẹ̀ ọ̀pọ̀lọpọ̀ dẹ̀ ń fẹ́ pé àwa ni ká ṣe ṣùgbọ́n wọ́n lọ mọ́mọ́ kan fi síbẹ̀ bàbá ọmọ ẹ ló ti wà níbẹ̀ bàbá yẹn ò dẹ̀ kéwú yẹn náà kéwú. wọ́n dẹ̀ fi jẹ́ mọ́ọ̀mù àndé tíra kan wọ́n pè ní Sábù Àmọ̀sáání ẹni tí ò bá ké tíra ìwò dáadáa kò yẹ kó fi jẹ ìmáàmù. máa yẹn ò kéwú rárá nígbà yẹ ọmọ tó tún ọmọ ẹ̀tàn tó wá fi síbẹ̀ látara ìkórìíra àtọ̀tẹ̀ ọmọ náà yẹn náà tún kéwú ṣùgbọ́n lọ́jọ́ tẹ̀lé alihamudulilayi ní pé láàrin wọn bẹ̀ ebi ò pa wá a sì wà kísà. bí mo ṣe wá mọ ẹ̀yìn ti yín ní Star Katsina tí a ti máa ń gbórúwú yín lórí rédíò rẹpẹtẹ bá mo ṣe dé ṣàpọ̀njọ́ náà lọ mo kàn dúró tì ní ẹ ń ṣe program kan fún àwọn ọmọ kan tó dúndùn báyìí ẹ wá ní ká ń fún yín ládùúgbà mo sì fún yín ládùúgbà ohun tọ́lọ́ sì fún yín gbà náà ẹ fún wa ẹ ní obìnrin kan láti Amẹ́ríkà ẹ náà tún mówó lápò yín ẹ tún fi sí ó wá jẹ́ ìmọ̀ lójú mi ní àbí kí bàbá yẹn tí à ń fún ládùúgbà ni tó àjẹbí bẹ́ẹ̀ ṣe jẹ́ náà.